Landlord, good afternoon. Amage. Baroni. Bele. Poor mobile. 70 years old man. Bele. Manmi, good afternoon. Neighbor, good afternoon. Hey! This man! Wow. Hey, you need to meet Manmi. Yes. Ije ni di lohunwo. O ti rowo le san. Iko ti mo fe je lo wo na je. Wo. Bo eti mo fo nga e. Mo fun en ojo meta. Ti mo fo yi. Ojo meta bo e ba rowo le mi ha. Wa gba ni topon ji. Wa gba ni be yi. Wa gba. Wa gba mo fo nga e. Wa gba. Sorry. Wa gba. Don't cry. How many times would they tell you before you know that Nigeria is not